je pe o ma lo so kaakiri ni school abi ni bi kan ti o ti ye ko so to ye ko do afa re na lo ti so pe ah nbo le ni baba mi esi ni baba mi bo nbo olodun si wa se o fi de na o ma alubarika nu to ba o mo ti o gbe ko ni school ni o ti lo ma so ehun o ti e ma to de ohun ni baba ni bi kini kan ni nti nda ye igbesi aye elomi runu but alubarika ti a toro fun kini ohun na ni wa si ti mo fe si baba ti se gugu e njo ti a bi o ma ijo na omo mi ba se mi lati ko le lori ko lori ibu omo ni Sheki Yun olori buruku han ni elomi a ti ko le lori pe Said olori re ni a ko lomo lomi lori pe Fakirun olosi ni oya laye bi a ba gbe si Central Bank to ba si se World Bank wallahi ti o ba ku nbe leyin aso to wo ku nbe ko ri kan mu ku nbe tori pa ko le ti gbe Rufi ati le kalam ati gbe kalam oke o je ati so nla la wa fa pari yen tara ka fe ko gan tara ati gbe ngba ati gbe kalam oke tara ati o tun kan nu pe ka ti e fi kan pe baba ti e tun ri ko tara ati gbe se mo pa kole ti pari ama adua ti won se njo ti won so jo kejo e pe o mo je kuduratu ina ni gbogbo abiyama e ma sadua fo mo njo kejo no matter what happens bo ba ni kankan bi awon afa ki won sadua ko da nbe nu adisa re bi pe to ba ni to fi sinu awo e pe awon afa gan ti a ba je yo ti a je tan won le mu nkan to na njo na le ko si to burun be ko se wonu e tori pe kini enu otun enu o si ti o sadua fo mo yen be albaraka o ti waye gbogbo wa ita joko missing njo won bi wa joko ejo olodun jo ma mi olo ibo baba wa won fe mi nu se eyin ma pe yo de ibo ni baba ma so fun mi le mi ka awon kan pe ah nuru ma ba dupe fo lohun se emi la america mo wa yi so tun mo yi so si ma wa pe merin la ni lohun mi new york lohun mi nta wa professor wa ti won ori bi baba se ma so nu nje pe won ma yi olohun won ma yi ori olohun ni eh olohun to wa fi odu wa nu olohun ma fi oba wa nu je o ama pele aye olohun ja mo pe aye re Olorun ti ko pe olori ire ni wo Olorun se olori ni dojo ale Olorun to lasiki ni wo Olorun se ola lasiki dojo ale Olorun to ti ko pe le mi gigun ni Olorun ba mi se le mi gigun dojo ale albaraka ola nabi wa muhammad ola la hawla wala quwwata illa billahi al aliyyi al azim ra mama wa gugu ba na ni naam naam ati baba wa re mo allahu akbar ah omo mi fun mi lo wa ko ah won gba wallahi won gba owo dunun ni won ni baba wa Abdul Wahhab Alimi won ni adua ti won se fun Kudratu Ayomide adua na lo n ba jadojo eni olodun ba dojo ale olodun ba jo ba dojo ale iya to wa bi na olodun ba mi shanu re eh a tun ti ni Arafat leyin re bayi eh listen eh aji wa lawyer mi lowo olohun o gba won ni beje okunrin olohun o gba olohun o gba wa si ti baba Yomide e ko gbonu go si wa jade se ri gbogbo igbesi aye sallu ala nabiyil karim won ni a mama wa gbogbo wa fa akiyi kabo àwọn ìyáwó ìyáwó àwọn alájíwò abdulrasheed afáàmì náà ti sọ̀rọ̀ yín kẹ́ tó dé